ìyá ni bá sáré lọ kí padà dé láàjì ìrìn àjò tẹ́lẹ̀ lọ tí ò ní padà dé mọ́ late Mrs. Deborah Mosadoluwa ti lọ ìyá ti gbé kuru gàjàwà yìí eré ti wọ́dọ̀ ó dìgbà. Ikú ó máa dóró. Kí ló wá ṣe? Ikú ó ṣe yìí tán. Deborah Mosadoluwa Amoke bó o bá délé okílé bó o dọ̀dún o sọ̀run re èmi ò ní ní o mọ̀jọ kò kó o mọ̀jẹ kò ló bó o bá délé òun wọn bá jẹ lájòlé ọ̀run ni o bá wọn jẹ ó dárìnà kù ó di gbére ó dojú àláká tó tún ríra wọn kí adémọ̀ ọgọ́rùn sọ̀run re ìyá Àtinúkẹ́ ìyá Ọlájídé ìyá Ọláyínká ó dìgbà ó di gbére Àmọ̀kẹ́ ọ̀kìn bó o bá délé okílé bó o dọ̀dún o sọ̀run re ìyá Àtinúkẹ́ ìyá Ọlájídé ìyá Ọláyínká ìyá Ọlátúbọ̀sún ìyá Ọláoyè ó dìgbà Àmọ̀kẹ́ ọ̀kìn ọmọ Ládéjọbí mbámọ̀ mọ́ sí règbèrí òkun bí mo mọ̀ ní ìbá tí règbèrí ọ̀sà ìgbèrí òkun ni mo lọ ọ̀sà ni mo padà dé n ò bá late Mrs. Deborah Mosadoluwa Àmọ̀kẹ́ ọ̀kìn lé mọ́ ó bà nínú jẹ́ Alani ó dùn mí dọ́kàn ó bà mí nínú jẹ́ onínúure ti lọ lọ́pọ́tọ́ bí ọ̀ká adélẹ̀ mọ́ kù síbì kan ẹ̀rí gbé mi níyẹn wá yẹ mí mọ́ gbẹ́lẹ̀ mí ìṣe tuntun ìyá ti gbé kuru gàjàwà yìí eré ti wọ́dọ̀ ó dìgbà ẹ mọ́ kú ojú òpó ní àfìrìmòjò kú ẹnu sà ń sọ̀kọ̀ èyí ti wá ká ilé ẹ̀rí wo gbogbo ẹni tó mọ nínú re ẹ bá mi ṣèdárò nínú re tó ti lọ. Àmọ̀kẹ́ ọ̀kìn ooo ìmúra àjà ó síra lè òdìdí ó wá jẹ́ mi ọmọ Ládéjọbí Mosadoluwa síra lè òdìdí ó wá jẹ́ mi wá ìyá Àtinúkẹ́ ìyá Ọlájídé tó tún wá dọ̀run re ikú àpàláwo bí ẹni tí ò ní fá ikú àponíṣègùn bí ẹni tí ò lè wágbò ikú pa Deborah Àmọ̀kẹ́ Mosadoluwa bí ẹni tí ò tiẹ̀ mọ̀ nǹkankan ìyá ti gbé kuru gàjàwà yìí eré ti wọ́dọ̀ ó dìgbà àmọ́ ó dunni dọ́kàn ó bà nínú jẹ́ Deborah Àmọ̀kẹ́ ọ̀kìn ó tún dojú àlàká tó ríra wa ó dojú mọ́ ó tún dojú àjèjì ká pàdé lókè ọ̀hún ó dárìnà kù ká pàdé níbi tí ò ní sẹ́kún mọ́ ká ríra wa níbi tí ò ní sàárò ọjọ́ kẹtàdínlógún oṣù kìíní ọdún 2021 l'Àmọ̀kẹ́ kẹ́rù sọ́kọ̀ ló gbọ́rùn re lọ Àmọ̀kẹ́ ọ̀kìn ọmọ Ládéjọbí ọmọ òwì bẹ́ẹ̀ sẹ́bẹ̀ ọmọ alálọ́ òrìn ọmọ ọ̀lẹ́ òjọba ọ̀lẹ́ òjòyè nílé baba tó bí ọlọ́mọ ọmọ agùn lóye ó dojú àlá ká tó ríra wa ìyá ti gbé kuru gàjàwà yìí eré ti wọ́dọ̀ ó dìgbà gẹ́gẹ́ bí pẹ̀tẹ̀bí só ti wá tán lànà Àmọ̀kẹ́ ọ̀kìn só dìgbà só ti di gbére Àmọ̀kẹ́ ọ̀kìn só ní wálé wá jẹun mọ́ ni Àmọ̀kẹ́ ọ̀kìn àgbẹ̀ ó lò ní jẹ́mọ́ kí ló tó dé fún re Deborah Mosadoluwa ó di gbére Àmọ̀kẹ́ ọ̀kìn ọmọ Ládéjọbí ó dàbọ̀.